adi mola adeleke seni to oni jobo dawodo mole tun fe du gomina aini ti julo yoyilenu adi mola adeleke seni to oni jobo dawodo mole tun fe du gomina aini ti julo yoyilenu Baside ojori gani ateni ti kokunju osunwa owo ba ti wa o nbo wa gidi wa ekiyin odule gba o mole tun fe se gomina aini ti julo yoyin lenu ade mola adeleke senito onijo boda olodo mole tun fe se gomina aini ti julo yoyin lenu akada aluroro lenu bi tejo kabo erin jina la irabu ke gbin o ti rinu be eyan ba denu agejo eh o di danda kori e tuto yaro o si tutun labi oro oro idibo ipinle osun ti debi to ti dun o di sweet gaga bi mo ti wi tele o ti so awon meji lo ready owo kale eh won gbowo de ninu 48 aspirants awon idibo ko se be egbe oselu meji lo lagbara owo eh ninu awon mejeje ohun eh okan lowo eh o tun lagbara federal okay imoye election malpractices pelu rigi aja eh helicopter dog ati opolopo security agencies gaga bi mo ti to kale tele be ni gbogbo ipinle osun ti mu ra le awa ju ti ipinle osun duro de owo ti won fe fera ojo la wa beti amo ibe gan ko le mi lo adeleke ademole mo fe so nipa re dada nda ti fogun mo dala odaran miran omo to foke ngbe tan to tun lo ri igbo ni se oba wa ko si la mo se lefu ebolo yo sanya kan ifini wa ba de manu agolo yo pada ru jade eni to mu ada lowo to fe be omo lakeje re lori lati eyin awa sumo agbada owo e sa ti gbe mi pa eyan ti nbe nu re igbose kinkin ni ti awo be gbegiri e wo e janu ku o ka ma je nlo oje boju ba ku ta doje e okan nko jari so le ku ni be ni eyin eyan mi ni ipinle osun ipinle omo luabi the state of the living spring this is not a matter of political party bo ki se personality bo ge o ti e jali asigbe to ni wait to ba je looto looto la fe le ajele ku ni ipinle osun ta fe ki tinubu manufacturing company o ku o ta fe da molebi oju yo bo pada si bi ti won gbe wa ta fe da ijoba ajeji pada sile ajeji ta fe so fun onirungban ye uke pe ki se ipinle osun ni yo ti je godfather ta fe we fun ra o fool pe yi to fool wa ni ipinle osun ti to a fe ka we eyan to ni kemi to strong daada se mo pe irin la fe girin isu nla to ba si to bi gbandu gbandu gogo gbandu gbandu la fe ka to ba je ni ti body adeleke ademola wa le daada to ba je to wo ni okunju osun won but ogun meje pere ni face re ogun federal government atogun ara re sẹsi mọ gbogbo idile gbogun gbogun ara ẹni ni ogbe tutu ti ogbe bo isora ati ikora ẹni ni ganu ni ndi ni pe omo to ba ma ba won sin ye yi ba won ledo te ba si ri si bi to dagba to logbe lori on fara pa mo fa won eyan ni o be be ko won o ti fi pata ogun ti federal government ni kesi ti wa eke ti won gbe si lagbada ti won ni omo eyan bi gogoro ma so nikan ni yoko ko paro iwe eri ni ibata pawo a o gbodo pogberi be ibata pa ogberi a ki po ma wo be but ti awon alagbara to mo iwulu agbara ba ti take over gbogbo nkan change ni awon eyan kan wa to mo ti fun tedo oselu won engineer awon to gbede mola deleke lo ile ejo ni ko ma ba rujuraye ba won kan be eyi tayo gegede n lo le royin idibo ipinle Ondo ku otunla ni won to ri lesi rẹ ko to le lanfani lati campaign tanu le won lo lati destroy eyi tayo gegede
àìrójúra yìí wọn gbé sí lágbádá bí yóò ṣe ṣẹlẹ̀ sí Adémọlá Adélékè nù. So to the best of my knowledge, Adémọlá Adélékè is out of the race and my candid advice for him ni pé anytime tó wù kí wọ́n yanjú ẹjọ́ tó wà nílé ẹjọ́, owó tó ti kó kalẹ̀ tó fẹ́ ná lásìkò election, billions of naira tó fẹ́ mọ hafún àwọn tó bá dìbò kó fi invest sí láìfò àwọn èèyàn tó wà ní ìlú ẹdẹ tí ṣe ìlú abínibí rẹ̀. Ẹ rí pé ìtàn onígbàgbé rẹ̀ láéláé kó ro gbogbo owó òdìjẹ́ Adélékè mọ́ tiẹ̀ kí wọ́n pàápọ̀ mọ́ ti Davido. Adémọlá Adélékè ò lè wọlé gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tá a bá tiẹ̀ ní awo tí Isiaka Adélékè ká dìbò fún àbúrò rẹ̀ torí ikú tó bọlájẹ́ ni. Isiaka Adélékè ni ọba jẹ́ one of the best candidates torí pé ó gbìyànjú sí ìlú ẹdẹ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọmọ Adémọlá Adélékè gẹ́gẹ́ bí olóṣèlú is just an opportunist. Ọ̀wọ́n irin ni mú ni kí abẹ́rẹ́ síná, ọ̀wọ́n èèyàn ni mú ni fi adé tẹ̀jọba. Bí n tá a mọ̀ jẹ́ ọba sí mọ́ èyí tá a bá rí lókù tá a mọ̀ jẹ́ bá a ṣe bára wa lọ́wọ́ Adémọlá Adélékè nù tí kì í bá ṣe owó tí ọ̀ma gọ̀ àti wípé kò sí tówó ṣe tì lóde òní bọ́ bá ṣe olè ló lówó lọ́wọ́ yóò tí ó ní nǹkan mọ́lé dáadáa. Bọ́ ọba ti lè náwó ẹgbẹ́ ò fún ọ ní fọ́ọ̀mù, bọ́ ọba tún wá lè náwó jù ní primary ọgbà tíkẹ́ẹ̀tì dáadáa. Akin Ògúnbíyí could have been the right candidate fún ẹgbẹ́ òṣèlú PDP but highest bidder làwọn afọbajẹ inú ẹgbẹ́ òṣèlú PDP bá lọ ibi tí wọ́n fi yìnbọn mọ́ra wọn lẹ́sẹ̀ nù. Láíláí àwọn òní dìbò fún gómìnà tí ò ní wà ẹ́ kìrìsọ́ọ̀tì ìbú àlọ́ńtà lábáhùn àwọn àna rẹ̀ ló lè bú ààbò kọ́mọ̀dì amúnibú ni ẹran àbíyẹ ìbíyẹ fọ́jú òsì ẹran rẹ̀ fọ́tọ̀tún kọ́mọ̀dì ọmọ ọ̀sán tí kó pónpó bá mọ̀mẹ́ kí gbogbo àgbáyé ọmọ rò wípé gbogbo wa la kàwé ní ìpínlẹ̀ Ọ̀ṣun káwọn ará ìpínlẹ̀ Èkìtì ọmọ bàbá mọ́ fi wá sí yẹ̀yẹ́ wọn á ní ọ̀tán bí o ọ̀tán bí ọ̀tán o ọ̀tán bí ọ̀tán o kùrùkẹrẹ ọ̀tán po ọ̀tán bí ọ̀tán o. Ṣé ẹ mọ̀ wípé ẹnìkan ní gé lọ́wọ́ nù ilé kan kí wọ́n tó sọ gbogbo ilé di ilé agé kan? So Adémọlá Adélékè ọ̀tọ́ sí gómìnà ti a àwa kúkú la ní ẹdẹ àwa la ní ìpínlẹ̀ Ọ̀ṣun bọ̀tì ntọ́ yẹni lọ́yẹ ni okùn ọrọ̀ fíìtì adìẹ bọ́ bá sì fíìtì rẹ̀ ẹni ó mu lọ́wọ́ ni olójú ti a ó fa àgbò onídàrí my bros Adémọlá Adélékè gbogbo wa the best dancer tá a ní ní ìpínlẹ̀ Ọ̀ṣun one of the best comedian mo ní bó o ní sà ṣe ẹ ti yanjú ọ̀rọ̀ resort àti testimonial secret kan mọ́ gbogbo ìlú ló ti mọ ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasìn how manage bó o ló ṣe jẹ́jàre nínú subject mẹ́jọ F9 kan pẹ́ndì méje ẹ sì fẹ́ ṣe gómìnà sẹ́yìn gan òru àròjinlẹ̀ tẹ́lẹ̀ ni ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ Adémọlá Adélékè kẹ mọ́ rò wípé wọ́n ń parọ́ ọmọ ni tàbí kọ́ jẹ́ pé ọ̀tẹ̀ òṣèlú ń tọ́sẹ̀lẹ̀ gangan ni o ní gbogbo wa la sì mọ̀rọ̀ òkèèrè pé bí ọba lẹ́kan a máa dín lọ́pọ̀lọpọ̀ ìgbà ǹdí tí èmi àkàndá fi yàtọ̀ nìyẹn kẹ olùgbóńdọ́rọ́ ni mí ti fọ́lé ògúlùtù àjàó àrú àti ọ̀rọ̀ tó déjú ṣé bí wọ́n bá dirú diyọ̀ lọ́jà ara ilé ni tu ẹ wá nǹkan fìdílé kẹ wá gbọ́ ìtàn tó dùn nípa òǹdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun wa ó ṣe wà ẹ̀kì ní Ẹ̀dẹ̀ Muslim High School PO Box 6 Yidi Road Ẹ̀dẹ̀ State of Ọ̀ṣun. Name of candidate Adélékè Adémọlá year 1981 candidate number 19645/149 statement of result English language F9 fail literature in English pending mathematics pending biology pending economics pending Christian religious studies pending geography pending ọjọ́ tó rí gba result 24/7/2018 ẹ mọ ìtí ìdìde ẹ jẹ́ ayẹ testimonial rẹ̀ wo Ẹ̀dẹ̀ Muslim High School 1 Ẹ̀dẹ̀ PO Box 6
Yidi Road, Edo State of Osun. Date 24th of July 2018. Sir, to whom it may concern, a letter of confirmation according to the school record available. The bearer, Ademola Adeleke, was admitted into above named school in September 1976 and sat for Waeg May-June in 1981. His admission number is 76/273. The record further attested to his indelible character. Lord Otimi, Ademola Adeleke is just an opportunity. Ipo to wa gigan ko dream re ko muti ko fowo rin obirin jage ko si jijo eleya kakire nti e iku ale aje ise aka Adeleke lo fun Ademola Adeleke ni sympathy food iku seruba won lo so Ademola Adeleke do lo selu ko plan fun ko to wa yi tele ko si ni plan gangan fun mi to ti se mistake niyan o ake ogun beje ni PDP o ba fa kale gege Ademola Adeleke o pada si legbin ma sofin agba wallahi ba wole pada gege ni o ki ba ti se eni ti yo lo re wo ti wa e resort yi jade but ori ti yo jebe sisa oni ye ta mi sile ori to ma su poko ni je ko lokunrin oye eni ti yo je iko lori bi an gbe lese ninu oko yo yo re jade mo ma wi pe yo ti ri asise re funra re o ti emi mo to da mi loju ni wi pe yo ti ri asise re funra re awon kan ni saye family Adeleke ke la won wa ni egbon je governor o si senator fodun mejo o tun fe se governor lekeji aburo to tun wa ni senator o tun pada wo fe se governor se family Adeleke nikan ni nbe ni ipinle osun ni emi wa ni rara o oku opapo mo yawo oku ore te yawo gba sosi lo ni ton tolu o ton tolu onikaluku lo ni life ti e lototo ni ba tin se tawon eyan ilu nfe ti won se kun josun won ko si to buru nbe koda ko tun wude je Adeleke ko wude video lati wa du gomina ipinle osun ki won ma bo se be ipinle abinibi won ni to si ni fun onikaluku onire se so kanu eni agbowo lowo orangun orangun lo so wonu ni abara ile e but awon kokoro to ti wa nile to be yin ajaje ni Ademola Adeleke oni initiative lati se gomina ipinle osun omo to baje ni tele oni se ko labo ile ijo yiye kiri ko muti ko si gbadun ko si gbe obirin to da ni ti e se lero pe ko ni ko club house si governor's office and again oni tete ni Ademola Adeleke se ko ni fi allocation ipinle osun ta tete njo gan another reason ta o fi le dibo fun Ademola Adeleke le ye pe oni gba ise kankan oni se ko labo kasun kaje ni Nigeria enterprises owo olowo le gunna aso alaso lo gada bura ni ba kiri sibi si aka Adeleke ni owo lowo deji si lo lo koda o le taka gbowo lowo Davido iru eyan ti Ademola Adeleke genu awa le fi eni ti o manage business kankan ri je gomina bi bo ni yo se mo ba se toju osise ise ki lo fe da kale bo ni yo se manage eto isuna owo wa eni to ni F9 ninu wa eki bo ni yo se mo importance of education bo ni yo se fun awon omo wa ni eto eko to ye koro were were ni kini ohuru jade o ire ni awada ni agbe lowe o laruna ki won so ki won menu ko lori ele wa nwe afigba to de ti pon ti ele won ni Ademola Adeleke oni wa e resort awon olote ma tun gbede o nda bo lo sisele oke bo le yin se mo o won ni ki bo da mu certificate wa ni o lo ba dogun o oni Jackson 5 University lo nti keko jade won si debe won boko e Ademola Adeleke date of birth May 13, 1960 major course of study law enforcement minor course of study political science date of attendance June 15, 1981 to December 17, 1986 remarks no degree yen ni wi pe boda kan ero lasan ni won o kawe jade nbo wa ni won ti ri certificate ti an mu wa ojare
ẹni tí o bá ti lórí àṣeyọrí tẹ́lẹ̀ ni o bó mu mi lásán yóò sì há onítọ̀ nlé yín ọ fẹ́ tún wà ẹ́ẹ̀kì rẹ̀ sí ní alájùwẹ́ grammar school rẹ̀ dẹ subject mẹ́ta péré wọ́n bá rí ṣe o kí àṣírí ó tó tú kí yáwá tó gáàsì wọ́n mú principal wọ́n mú ìfìjìlétọ̀ tìmọ́lé àbálọ àbábọ̀ ilé ẹjọ́ ní kọ́ mọ́ ìpàrí èdè ara rẹ̀ gẹ́gẹ́ bí òǹdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú pdp ní september 13 nìyẹn o wọ́n pàṣẹ fún àjọ tó ń rí sí ètò ìdánwò wáẹ́ẹ̀kì pé àwọn fún wọn ní 5 days péré kí wọn fi wá rìsọ́ọ̀tì dẹ́mọ́lá adélèké jáde ìyẹn nìkan kọ́ o àti gbogbo àwọn tí wọ́n jọ sì dánwò ní the same year 5 days pọ̀ mọ́ september 11 ìdìbò gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun máa kọ ọjọ́ bíi mélòó kan péré nìyẹn oòrùn tó sì kù lókè tó aṣọ́gbẹ àbí baba ńlá rọlẹ̀ pa o oòrùn èwo oòrùn tó ti wọ̀ tipẹ́ local government mélòó ni yóò kàn béèdé ẹ rí pé aṣọ èyí ò tí ì ro ìdínà tí mo fi ní kọ́ tọ́jú owó rẹ̀ ṣàjèrè wípé àgbọ̀nrín tó sòpá lọ́rọ̀ adémọ́lá adélèké fún ẹgbẹ́ òṣèlú apc ìdùnnú ọlọ́dẹ ni ọ̀kan nínú strong opponent tí wọ́n ti kú lójú ọ̀nà gbogbo alíájì fàtáyé akínbádé sheu adeoti àti iyeọlá omisore another very important reason tá a fi lè dìbò fún dẹ́mọ́lá adélèké ní tijọ́ ẹlẹ́yà tí ń jó kiri bó ni yóò ṣe rí lára tiẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ ọ̀ṣun kí wọ́n mọ play fídíò tí gómìnà rẹ̀ ti ń jó wọn kan náà tí ń jó lùwẹ́lùwẹ́lùwẹ́ rèdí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  lùwẹ́lùwẹ́lùwẹ́lùwẹ́ tí ń jẹjọ́ ẹlẹ́yà lẹ́ṣẹ́ òsì ọmọ ṣeun bọ́ rẹ̀ ní bá jalè ó ṣe làwé àṣé nǹkan tó ti ní lójú jọlè lọ́tún wà òǹdíje dupò gómìnà kò ní wà ẹ́ kìrìsọ́ọ̀tì bọ́tì o lè máa jíjọ́ ẹlẹ́yà káàkiri ọmọ rẹ̀ tó tún yẹ kọ́ bá wí ní kọ̀rọ̀ wọ́n tún jọ ń jíjọ́ ẹlẹ́yà lẹ́ṣẹ́ òsì àti bàbá àtọmọ owó ìyàgbẹ́ lọ́mọ ràn ọmọ òní bá pèlè ìyá ẹ̀gúsí aṣọdá ẹni ó bínú làájọ bọ́mọ òjọ́ sòkòtò yóò jọ kíjì pa wọn a mọ bí mo níṣọ ewúrẹ́ kórèso àgùntàn lọ jẹ bí o ẹ wo ẹni tó fẹ́ jẹ gómìnà wa o bẹ́ẹ̀ bàbá èèyàn kan sì nìyí baálé ilé ẹnìkan náà sì nìyí o ọyá jíjẹ́ òye àkáwò dagini dagini ẹsẹ̀ méjèèjì jíjẹ́ òye àkáwò dagini dagini ẹsẹ̀ méjèèjì ọyá lèpọ́npọ́n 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 ọyá lèpọ́npọ́n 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 ẹni tó fẹ́ jẹ gómìnà ti anu ṣé bí yorùbá tiẹ̀ lọ wọ́n bọ̀ wọ́n ní tí wọ́n bá pé èèyàn ló lè wọ́n bá ló yẹ kó súnmọ́ ọmọ ẹran bí wọ́n bá pé èèyàn ló ń fúnra ìràyè kó yẹ kó pa ìfun rẹ̀ mọ́ wọ́n ní bòdá dẹ́mọ́lá adélèké oyè ìdílé yín kan o ìwọ ló sì wá ká mú bí ọmọ oyè bọ́tì àwọn afọbajẹ́ ní èpè rẹ̀ ti pọ̀ jù ó ní ká dá afẹ́ ni ó wí bẹ́ẹ̀ ṣàgúnní ọ̀pá ẹyẹ ṣọ̀mùṣọ̀mù láyọjú rẹ̀ lókúlùkù ni ó gbé lọ ọmọ ọdún 18 ti ń jíjọ́ ẹlẹ́yà àdàgbàjẹ́ra ó fù àwọn akíndèdè ló sì tún máa pàtẹ́wọ́ fún àwọn tiẹ̀ kúkú ń wòran ọ̀fẹ́ ni wọ́n ń fojú wọn lóúnjẹ ni ó ti dàrí ìgbọ́dọ̀ wé ìkúnmọ́ baálé àmọ́ ṣé wọn ní gómìnà tá a yàn lójú ọjọ́ nìyí o ìran lè yí owó lọ ohun ẹ rí pé kọ́ lọ́ngọ́ sàánú èèyàn ni gba gómìnà bá sán skọ́ọ̀lù mọ́lẹ̀ sí ìpínlẹ̀ ọ̀ṣun òní gbóòkọ àbẹ́yìn náà ò rí nǹkan ni ẹ wo ẹni tẹ́ ẹ fẹ́ dìbò fún o kí ni manifesto ọtí àti pẹpẹ súùpù club house sì sì gbọdọ̀ wà ní governor's office àṣeràn ò tó ràn là ń fojú wò ó gbéràn bá jòràn lọ ìnú arí dẹ́rẹ̀ dẹ́rẹ̀ orí nu ra àrírá rí bí kété omi o imú kùdùrù bí ó ń de arúgbó ẹnu ti pọ̀nà bí ìpéèrè ọ̀yà ikùn lọ́lọ́ rẹrẹrẹ bí àpò kòkó yìí o àdàgbàjẹ́ra ó fò kẹ̀kẹ́ kẹ́ńkẹ́ àtàrí bí agbọ̀n gbèsè ẹ sì ti ẹ̀ ti wá pé àwa mẹ̀kúnù ìlú lọ́bọ ẹ ti bẹ̀lẹ́fù wípé àlọ́gbọ́n lórí kọ́bọ̀ bí ẹ bá ti ń tì wá sí kásì máa ń lọ síbẹ̀ ọ̀rọ̀ àná ni járe ojú ti rà bí àṣẹ ìgùn ọ̀kan kan nu yóò lè dictate fún wa mọ́ tẹ́ ẹ bá fẹ́ rí ìjà mẹ̀kúnù o kọ́mọ jẹ́ táìmù tó bá fẹ́mi awolowo bàbá àkẹ́nẹ́wé ló ti dé ń o another very important reason oje tá a fi gbọ́dọ̀ dìbò fún dẹ́mọ́lá adélèké ni pé ó ti jẹ́ ká mọ̀ wípé títà ló ń fẹ́ ta ìbò fún wa á dìbò rírà sí ló ń fẹ́ ràbò lọ́wọ́ wa ọjọ́ tó ti fẹ́ẹ̀lì láì tí ì dìbò nìyẹn o àbí kí ló wí kẹ àbí kí lẹ́yìn gbọ́ ṣé etí mi ń gbà ànádá tí ì ní. mo wá sọ fún yín màtí mo lọ káàkiri
mo ni note pe si se pe mo pe la so mo wa so bi pe mo pe teru teru mo ni mo pe towo towo mo ni ti ba we yi eru o ba mi ti ba wo tu eru o ba mi mo pe ti mo la so la o si tan ti tan mo pe ti mo la to la spouse spouse open me only the more I want to be Saturday this is the bossy but what the boss fight I want to have for part of you to go and go Àwọn ni aribipa tí ò rówó rí àbí oríire ọ̀dá lọ́rùn ẹ mọ kó wà lùsì rẹ lọ ẹni tó máa mú ìgbé ayé ìdàrùn bá wa làwa ń fẹ́ àfẹ́ ìbò trade by barter àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bí tejò ń ó kìdá ọ̀rọ̀ mi bakọ ẹ mọ̀ mi mo tún lè fa ayọ nígbàkúùgbà tẹ ẹ bá ní ta lè fi jọsún nàìjíríà síwájú àbẹ̀rí àṣírí tó túká tó dìbò tàbí lẹ́yìn ìdìbò gangan ẹ láìkí péjì mi lórí facebook àkàndá ọ̀rọ̀ àwi kòǹkò tàbí kẹ subscribe sí youtube channel mi bákan náà àkàndá ọ̀rọ̀ àwi kòǹkò tàbí ká pàdé lórí àwi kòǹkò fm online fm radio ẹ dánlóòdù ẹ ní play store bọ́ bá sì jẹ́ lórí wẹ́bsáìtì www.akandaoroawikonko.com.ng ìpínlẹ̀ ọ̀ṣun ò ní dàrú lẹ́yìn september 22 orílẹ̀-èdè nàìjíríà yóò tòrò mẹ́nẹmẹ́nẹ́ aju wa ṣe o. Adémọlá Adélékè sẹ́nitọ̀ oníjó bọ̀dá olódò wọ́n lẹ̀ tún fẹ́ dùgbò mìíràn àìnítìjú ló yọ yín lẹ́nu. Adémọlá Adélékè sẹ́nitọ̀ oníjó bọ̀dá olódò wọ́n lẹ̀ tún fẹ́ dùgbò mìíràn àìnítìjú ló yọ yín lẹ́nu. Bàtìdé ojú orí kan ni atẹni tí kò kúnjú òṣùwọ̀n. Owó bá ti wà ó ń bọ̀ wá dìde wà ẹ̀kẹ́ yé odò lẹ́gbà o. Wọ́n lẹ̀ tún fẹ́ ṣe gómìnà àìnítìjú ló yọ yín lẹ́nu. Adémọlá Adélékè sẹ́nitọ̀ oníjó bọ̀dá olódò wọ́n lẹ̀ tún fẹ́ ṣe gómìnà.